Chronicles chapter 14, verses 8 to 10. But because of time, we're only going to read verse 8 alone. Because of the time, I'm going to read verse 8 alone. When the Philistine heard that David had been anointed king over Israel, they went up in full force to search for him. But David heard about it and went out to meet them. Praise the Lord. This morning, I'm speaking on the topic titled, Arresting the Enemies of Your Victory. Arresting the enemies of your victory. Láàárọ̀ tòní, àkórí ìtàfẹ́ yẹ̀rọ sọ pé gbígbédè ọ̀tá ìṣẹ́gun rẹ̀. Arresting the enemies of your victory. Gbígbédè àwọn ọ̀tá ìṣẹ́gun rẹ̀. Ibi tí a kà wípé ní ìgbà tí àwọn Fílístínì gbọ́ pé a fi àlùkòrò yan Dáfídì ní ọba lórí Ísírẹ́lì, wọ́n kóra wọn jọ, wọ́n sì wá láti gbógun ti Dáfídì. Dáfídì náà sì gbọ́ nípa rẹ̀. Dáfídì ti jáde lọ tọ̀ wọ́n wá. Níbi tí a kà yìí, àwọn Fílístínì gbógun nítorí pé a fi àdòrán yan Dáfídì láti di ọba. When you are alone and not yet married, you have fewer enemies. Tó o bá dáwà tó o jẹ́ àkọ́kùnrin tàbí àkọ́bìnrin, àwọn ọ̀tá tó bá nígbà yẹn á mọ níwọ̀n. You have fewer enemies. When you are married and no longer alone, you have many enemies. Ìgbà tó bá gbé ìgbésẹ̀ láti bẹni tó láya lọ́ọ̀dẹ̀ ọ̀bẹ tó lọ́kọ, àwọn ọ̀tá rẹ̀ á tún pè léke sí. But by the time you are blessed with children, you have plenty enemies. Ìgbà tó lọ́wọ́ bá fi èso rere ta ìdílé rẹ tó fi ta lọ rẹ tó jẹ́ èso ọmọ, àwọn ọ̀tá rẹ̀ á wá pọ̀ gan-an rẹpẹtẹ. Every victory announces your arrival. Every victory announces you to the enemies. Ìṣẹ́gun tó o bá ní, ó máa ń fi ọ́ hàn fún àwọn ọ̀tá rẹ̀. Nígbà tó o bá wà tó o tí ì lọ́kọ, àwọn ọ̀tá tó ní kéré níwọ̀n. Níjọ́ tó wọ́n fẹ́ ṣe wedding, àwọn ọ̀tá rẹ̀ ó pọ̀ torí pé wọ́n fẹ́ wo ohun tó fẹ́ dára, wọ́n sì fẹ́ gbógun tì ọ́. Tó bá wá tó wá lọ́mọ lẹ́yìn tó o ṣègbéyàwó tán, ọ̀tá yẹn wá pọ̀ sí. Every victory announces you to your enemies. Ìṣẹ́gun rẹ̀ ó fi ọ́ hàn sí ọ̀tá rẹ̀. Before David became king over Israel, he had few enemies. Kí Dáfídì tó di ọba lórí Ísírẹ́lì, ọ̀tá kan ṣoṣo tó ní náà ní Sọ́ọ̀lù, kò ní ọ̀tá méjì. Ṣùgbọ́n ní kété tí a gbàgbọ́ yàn gẹ́gẹ́ bí ọba, ọ̀tá rẹ̀ wá pọ̀. Àwọn tó gba Dáfídì lálejò tí wọ́n dá àbòbò Dáfídì nítorí pé Sọ́ọ̀lù ló lépa rẹ̀. Àwọn Fílístínì ló gbà lálejò. Wọ́n fi àgbòbò kí Sọ́ọ̀lù náà bàa lè rọ́wọ́ fi kàn án. Nígbà tí wọ́n fi àgbòbò yẹn Dáfídì, àwọn tó fi àgbòbò Dáfídì nígbà tó sá àtìkú lọ sọ́dọ̀ wọn wá gbógun ti Dáfídì. Kí nìdí rẹ̀? Torí pé nígbà tí Dáfídì wà lọ́dọ̀ wọn, kò jẹ́ èèyàn, he was nobody. Nígbà tí wọ́n bẹ̀rù náà, ó ti di èèyàn. Nítorí náà, torí pé kò jẹ́ èèyàn, àwọn èèyàn gbógun tì nígbà yẹn.
nígbà tó bá di èèyàn pàtàkì àwọn Fílístínì kó wá gbógun ti Dáfídì láti pa á. Ayé kì í lépa àwọn tí ò lófo. Agbára òkùnkùn kì í lépa ẹni táyé rẹ̀ nítumọ̀. Ẹni táyé rẹ̀ ti bàjẹ́, àwọn ọ̀tá ò kì í lépa rẹ̀ torí wọn àgbáyé ẹ̀ ti bàjẹ́. Ayé àwọn tó bá lógo ni ọ̀tá máa ń lépa. Nígbà tí Dáfídì ò tí ì ní ògo tó ń ṣe àtìpó ní ọ̀dà àwọn Fílístínì, wọn ò rí tiẹ̀ o. Ìbá wọn tún dáàbò bò lọ́wọ́ Sọ́ọ̀lù tó má bàa ká. Ní kété tí wọ́n gbà wọ́n ṣe Dáfídì, àwọn Fílístínì tó dáàbò bò Dáfídì láti òtí èèyàn ń wá bẹ̀rẹ̀ sí ní gbógun tì. Èyí tó túmọ̀ sí wípé nígbà táyé rẹ bá nítumọ̀, ọ̀tá rẹ ó pọ̀ sí. Nígbà táyé rẹ bá gbogbo lọ́wọ́, ọ̀tá rẹ á pè ní kèsì. But the moment David was anointed as a king, those who gave him refuge now became his sworn enemies. Beloved, some people are having with you now and they are dining with you now because you are not a threat to them. There's something or something in you. Àwọn kan rẹ̀ pẹ̀lú ẹ̀dẹ́sì ẹjọ́ ń kọ́ ọmọdé wà lóko. Tó bá yé èrè òní tuntun sí mi. You are not a threat. But nígbà tó bá gbé ọ̀gá, tọ́lọ̀ ló sọ ọ́ dé ìyẹn ńlá. Àwọn tó máa wá sórí rédíò pé bàbá alágbájá tó ń tún òògùn owó ni. Àṣebẹ́ni àti ẹjọ́ ń jẹun, àjọ ń jẹta, àjọ ń jẹ gúre olójúkú rẹ̀. How come tọ́lọ̀ bá gbé arákùnrin yẹn ga? Èpì jẹ́. Wọ́n á wá sórí rédíò pé òògùn owó ló ṣe. Wíwá ó ní ọdún tẹ ẹjọ́ ń ṣọ̀rẹ́. Ayé ìrẹ̀ ò ní ìtumọ̀ sí i tó kò ní tiẹ̀ rò. Ní ìtọ́jú bá gbé ọ̀gá ó ní tiẹ̀ rò. Ẹnu gbàdúrà pé òye Ọlọ́run yóò yé wa. You attract few enemies when your glory has not come. But you attract plenty enemies when your glory arrives. Because your victory announces your arrival. Now, when Adam was in law, he was never a threat to the devil. Láàrin ìgbà tó lọ́run ká Ádámù sí wọn gbà àti ìgbà tó mú Éfà jáde nínú àgọ́ ara rẹ̀, ó jẹ́ 100 ọdún àtọdún 5. Ọdún mélòó ló pé? Ọdún mélòó ni Ádámù fi ju Éfà lọ? Ọdún mélòó ló fi ju Éfà lọ? 100 ọdún àtọdún 5. 105. Èṣù orí tí Ádámù àtọ̀. Because nítumọ̀ ṣe èṣù láti gbógun ti Ádámù. Bí ó bẹ́ẹ̀ gbógun ti Ádámù, Ádámù lọ, Ádámù níyàwó, Ádámù lẹ́rìndé, wọ́n lè tọ́ka sí pé títí òun lélẹ̀. Ní kékeré tí Ọlọ́run mú obìnrin jáde láti inú ọkùnrin, ògùn dé. Orí obìnrin bá lọ jáde yẹn, ó máa jẹ́ oníṣun. Bí àwọn ènìyàn ṣe máa pe léke sí nínú àgbáyé àti bí gbogbo nǹkan ṣe máa lọ síwájú. So the moment it came, there was a problem. Èṣù wa bẹ̀rẹ̀ sí ní gbógun. Èṣù tí òní ta Ádámù wò nígbà tí òun tí ìgbà Éfà, ó wá ní ta Ádámù wò nígbà tí Éfà dé. Hallelujah. Tó o bá tí ì dé àwọn nǹkan rẹ̀ kan ṣe, àwọn ọ̀tá ò ní fẹ́ máa ná ní ìrẹ́rẹ́pẹ́tẹ́. Nígbà àgbà tó bá gbé nǹkan rẹ̀ ṣe, àwọn ọ̀tá rẹ̀ ò máa pe léke sí i torí pé you are now a threat to them. Second, Isaac was never a threat to the Philistines until his victory
of the spontaneous harvest came.